Aláàfin tí wọ́n kọ̀ tí wọ́n ò jẹ́ kí ogun ó sinmi àrọ̀ ni ọ̀wá lẹ́nu àti sinmi Oníkòyí ọ̀dẹ̀ tìkẹ́. So kẹ́ni tó ṣẹlẹ̀ kẹ́ni tí mo rí. ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀yin àgbààgbà wa nílẹ̀ Yorùbá ẹ jọ sí Kábíyèsí Owoade wọ́n fẹ́ pín ilẹ̀ Yorùbá sí méjì ni wọ́n ní wọ́n ti fẹ́ chíńjì nọ́mbà mọ́tò ẹ wò ẹ mọ̀ jẹ́ kí n sọ̀rọ̀ jù ẹ jẹ́ kí n sáré gbé débẹ̀ kó wá gbọ̀n kan tí bàbá wa Awíkonko èyí tí wọ́n sọ nípa Kábíyèsí Owoade ẹ wò ó ń bọ̀ àwọn là ń dẹ́ẹ̀dẹ̀ ẹ wò ẹ wá nǹkan kẹ́ fìdílé kí wá gbọ̀n kan tí wọ́n sọ. Àyànkọ́lá Àyànwòye òun náà ló ké gbàjarè ó fẹ̀sùn kan Aláàfin Ọ̀yọ́ Kábíyèsí ọba ń bí Bọ́lá Akeem Owoade allegedly ó fẹ̀sùn kàn wọ́n táwọn ò nígbàgbọ́ ń pé bẹ́ẹ̀ ló ṣe rí bẹ́ẹ̀ ni àwọn ò nígbàgbọ́ pé bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí eléyìí tí mi ò bá wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun náà ni ti pé Aláàfin Ọ̀yọ́ wọ́n tó dá controversy kalẹ̀ lórí ọ̀rọ̀ plate number àní àjẹkùrọ̀ ọ̀ràn kan tán lẹ̀ àwọn èèyàn kan tó ń gbọ́wọ́ ẹ̀ sáwo ń ta fẹ́ fìjàngbọ̀n ṣe ta fẹ́ fìjà ṣe ta fẹ́ fi wàhálà ṣe nìkan ni òye mi ń tèmi Àkàndá because bí wọ́n bá pè èèyàn láyàn àwọn Yorùbá ní wọ́n ń pè èèyàn láyàn ẹ̀sìn bókọ rí ni bókọ rí làyàn lọ́dọ̀ mi àyàn Àgàlú àyàn Yẹmí àyàn Gbèmí. Now èmi rò wípé bọ́ bá ń pè èèyàn ló ń fúnra ẹ̀rà yìí ìmọ̀ ń pà fún ẹ̀ mọ́ torí àti ìní sọ gbólóhùn kan gbólóhùn méjì àwọn èèyàn kan tún ti sọ pé ká mórí wá bí ṣẹlẹ̀ ò bá dẹ̀ sí náà lọ̀rọ̀ ò ní sí àtẹ̀mí àtẹ̀yìn lájọ mọ̀ wípé láti ẹjọ́ yìí àṣẹnu ń gbọ́ lágún lórí ètò yìí lórí ọ̀rọ̀ Ọ̀yọ́ àti Aláàfin àpilẹ̀kọ tí mo rí hùn àbí tí mo rí hùn èmi náà dẹ̀ ní plate number òun lọ́wọ́ pé Aláàfin kọ nǹkan ọ̀hún sí plate number so lára àwọn ọmọ Ọ̀yọ́ tó kọ́mẹ́ǹtì àwọn ganan tó ń jẹ́ kí kinní òun ó bí ìyàn nú lára àwọn ọmọ Ọ̀yọ́ tó kọ́mẹ́ǹtì kan ní ẹ̀ńtán bá bí dáa nínú wa kó sọ̀rọ̀ sí nǹkan t'Aláàfin ṣe pé tá a bá bá tàn sójú wa fọ́ àbí tí wá di àbá àrọ́bá wọ́n á wò pé naturally kìí ṣe torí ó ń tọ̀ gangan ń ló gbé mi wá torí ṣé la parọ́ mọ́ èbùsùn jẹ ń bá nítorí ẹ̀ ni mo parọ́ o ṣùgbọ́n mo mọ̀ọ́mọ̀ fẹ́ wá ń tèmi fúnra lára mi ni wípé níwọ̀n bá àgbà tí Ọ̀yọ́ Aláàfin tí wọ́n kọ̀ tí wọ́n ò jẹ́ kí ogun ó sinmi àrọ̀ ni ọ̀wá lẹ́nu àti sinmi Oníkòyí ọ̀dẹ̀ tìkẹ́. So kẹ́ni tó ṣẹlẹ̀ kẹ́ni tí mo rí ẹ má bàa mọ̀já àwọn fi hàn yín mọ́tò tí bàbá gba nọ́mbà ọ̀hún sí òní Cadillac Emperor the paramount ruler of Yoruba race ntí Aláàfin gbà síbi plate number nìyẹn meanwhile bọ́ọ̀ ni ọba gba nọ́mbà Ọọ̀ni of Ifẹ̀ ni bólúbàdàn ọba gba nọ́mbà Olúbàdàn of Ìbàdàn ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ Olúwo nìkan la rò pé ó ń kó àṣà aláṣà
a mọ̀ wípé ó nílùú lẹ́nìkejì èèyàn bí ìgbín ní hègbín ẹni bí àwọn onírà òun òye sọ ó jẹ́ kàyéfì torí gba tá a sọ kan tẹ́sí sọ pé méjì la sọ àbí ká mórí wá bẹ́yìn ọ̀bá lálámọ̀ràn gidi tàbí bọ́ bá jẹ́ pé ẹ ò lákìyèsí tẹ́ fẹ́ ṣe tàbí tẹ́ fẹ́ pé kábíyèsí ọba Bímbọ́lá Akeem sí òun náà làwa ń sọ fún pé gbogbo nǹkan nǹkan là á ṣe ní dáná ogun dáná ọ̀tẹ̀ so mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire bí bẹ́ẹ̀ ṣe ń wọlé ìbànújẹ́ òní kàn yẹn bá mi share program yẹn ẹ dákun ẹ jẹ́ kó délé kó dóko ẹ jẹ́ ó dẹ́sẹ̀ kúkú kọ́ dọ́nà jíjìn ẹ wí fálára wí fájèrò ẹ bá ń wí fọwárangún pé àkàndọ́ra kókó mo tún ti dóde mo fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ òun ó le díẹ̀ torí ó mú ọ̀rọ̀ ẹ̀mí dání gbogbo ẹ̀ lẹ́mọ̀ gbogbo ẹ̀ ni màá ṣàlàyé yékéyéké torí bẹ́ẹ̀ lómi ìbá rí ní tí mo kọ wọ́n rò wípé awẹ́wà ni ṣùgbọ́n kì í ṣawẹ́wà o kì í ṣe kíni kì í ṣe awẹ́wà now ṣáàtìrì ti plate number ẹ jẹ́ kí n sáré kàpilẹ̀ kọ̀ọ̀kan ẹni ní di Aláàfin of Ọ̀yọ́ Ọba Bímbọ́lá Akeem Owoade has reportedly placed the title, and I quote, paramount ruler of the Yoruba race on his new Cadillac Escalade. This raises a serious question. On what basis is that title being claimed? On what basis? Ta ló fi Aláàfin jẹ paramount ruler Yoruba race? Because wẹ́rẹ́wẹ́rẹ́ ni wọ́n ń bẹ̀rẹ̀ kínní ọ̀hún kí ló dé tí wọ́n táwọn Ọ̀yọ́ fẹ́ràn wàhálà báyìí ẹ̀ tó ń jẹ́ Yorùbá land mọ́ Yorùbá race tún ni. a ti sọ fún yín pé ókè o ìwọ̀nba ìlú péréte tí ń jẹ́ Yorùbá land lélẹ̀ o ẹ wá fẹ́ shift ẹ̀ kúrò ní land ẹ fẹ́ sọ di Yorùbá race tá a bá sọ̀rọ̀ nípa Yorùbá race ó cut across many communities, many states, many towns. So kí wá ló bí gbogbo eléyìí báyìí torí Ọlọ́run. So many believe this move is not accidental. No, it's not coincidental. There are past statements from the late Aláàfin Adéyẹmí III where he encouraged the people of Ọ̀yọ́ not to give up on asserting their position, suggesting that what we are seeing now may be a continuation of that long-standing mindset rather than any external influence. Some also argue that this situation has been allowed to grow over time. The relationship between the Ooni of Ife and the Aláàfin, especially in recent years, has been interpreted in different ways. While efforts at peace were made, others see it as giving room for such claims to persist. Historically, there have been tensions, disagreements, and strong positions about the Ife throne and its place in Yoruba history, many of which were not widely challenged at the time. It now raises another concern. Could it be that Aláàfin Abímbọ́lá Owoade is being misled on the throne? Because at this point, it begins to look like an unnecessary comparison or quiet rivalry with the Onirisha. But should there even be competition when it comes to traditional leadership and heritage? Looking at history,
Questions of authority and supremacy have always been sensitive. The old Oyo Empire was powerful, no doubt, but it is also had its decline and challenges, including conflicts that shaped its current state. Today's reality is different from the past. The era of empires has passed, and what remains now is heritage, history, and cultural identity. So the real question is, should titles like this be based on present day reality, historical legacy, or personal belief? Ọ̀rọ̀ nu lọ́wọ́ ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire. Wọ́n ní ṣé táìtù yìí ó ní tó gbé lẹ́sẹ̀, bóyá pẹ̀lú àṣà ni o, bóyá pẹ̀lú ìṣe ni o, bóyá pẹ̀lú ìtàn ni o, bóyá pẹ̀lú àbáláyé ni o, bóyá pẹ̀lú ìgbàgbọ́, bóyá pẹ̀lú ìfẹnukò, bóyá pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ gbogbo ọmọ káàárọ̀ oòjíire, àbí personal belief. As far as I'm concerned, to me it is a personal belief. Alára ní gbáraga ni mo kà sí. Adìẹ tó fẹ́ wọlé tí ń bẹ̀rẹ̀ ẹ̀yìn sọ ga tẹnu ọ̀nà ni. Ó kàn tó bá wùyàn ló lè pe rẹ̀. Ńgbà tálàfin bá ń pe rẹ̀ ní emperor. Aláàfin nìkan is very very unique and powerful. Láì fi emperor kan, láì fi paramount ruler of Yorùbá race sí. Because ilé ò wà acceptable, kò dẹ̀ lè work. One, kó tó di pé màá lọ síbi tí brother wa Ayanwuyi, ẹ jẹ́ sáré gbàṣẹ́jú kan nínú. Orí adẹ́tù ń pètè àrán, orí adáran ń pètè àtijọba. Bàbá wa jọba tán, ọgbọ́n àti lò ó, òye àti lò ó, oore ọ̀fẹ́ àti lò ó, báwo la ṣe ní í sí? Now, mò ń bọ̀ o. Network yóò dáa tó rárá. Pápápá nǹkan tí Ayanwuyi tó kọ́kọ́ fi síta, ó ti consult Aláàfin lẹ́yìn tó parí documentary tó fẹ́ ṣe, kó tó di pé bóyá Aláàfin sọ pé kò gbọdọ̀ gbé jáde ọ̀ṣọ́ tó fi di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́ra wọn, wọ́n pa ọ́, èmi ò gbọ́ rí o, gbà pé bẹ́ẹ̀ ni o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tí Ayanwuyi fi bí yìí, ó ní Ayankola Ayanwuyi, tẹ́ bá wo Twitter ẹ̀, ìyẹn Kọ́lá Ayanwuyi, ẹ máa rí mbẹ̀, ó ní in this age and time, a Yoruba king said he will pine me and nothing will happen. Now, lẹ́tà tó kọ sálàfin nìyí lọ́wọ́ mi yìí, ẹ̀já sáré yẹ̀ wò. Thursday, March 26, 2026. Lẹ́tà ẹ̀dín Ayankola Ayanwuyi wà ńbẹ̀ pẹ̀lú ìlú tó gbé sẹ́gbẹ́ kan. Our ref DUN-A001-2026-0016 His Imperial Majesty Ikú Bàbá Yèyé Ọba Abímbọ́lá Owoade 1 Aláàfin of Ọ̀yọ́, Ààfin Ọ̀yọ́, Nigeria. Your Imperial Majesty, notification of documentary screening, The Throne of Aláàfin Ọ̀yọ́. I write to introduce myself and to respectfully inform Your Majesty of my documentary film, The Throne of Aláàfin Ọ̀yọ́. My name is Ayankola Ayanwuyi, a cultural documentary filmmaker and the executive director of Dundun Center, and an initiative dedicated to the documentation,
preservation and promotion of Yoruba traditions and cultural heritage. The Throne of Alaafin Oyo is a 45-minute documentary that explores the transition of the reign of Oba Lamidi Adeyemi III to Your Majesty's ascension. The film examines the kingship process, traditional rights, and ancestral lineage that define the institution of the Alaafin within Yoruba history. The documentary is scheduled for physical screenings in April 2026 across Lagos, Ibadan, Oyo, and Ogbomoso, given the cultural and historical significance of the Alaafin story. I consider it important to formally inform Your Majesty of this work. This project is undertaken with respect for Oyo and its enduring place in Yoruba civilization. Thank you for Your Majesty's time and consideration. Yours faithfully, signature, Ayankola Ayanwuyi, Executive Director, Dondon Center. So, wọ́n dẹ̀ gbà Aláàfin Ọ̀yọ́ ní 27 March 2026. Stamp wọn lélẹ́yìí, Office of the Aláàfin of Ọ̀yọ́ signed. Stamp culture ambassador to Aláàfin of Ọ̀yọ́, date 27/03 2026. So olele o. Now lẹ́yìn ẹ̀ ní Ayankola Ayanwuyi ló wá fi àtẹ̀jáde yìí síta. The Throne of Aláàfin of Ọ̀yọ́ births in Lagos. Last Saturday, cultural advocates, historians and lovers of Yoruba history gathered at the private viewing of the Throne of Aláàfin Ọ̀yọ́ at the Jane Randu Center of Yoruba Culture and History, Onikan, Lagos. It was also an interactive moment where many learned more about the most storied throne of Oromiyan, which belongs to the Yoruba people. The 45-minute documentary by Ayankola Ayanwuyi is dedicated to the memory of Adebayo Faliti, 1921 to 2017, whose life's work preserved and projected Yoruba culture and language through literature and modern media. The film is an attempt to engage the depth of the Alaafin institution beyond the coronation ceremony. Among guests at the premiere were Princess Folashade Adeyemi, the first daughter of the late Alaafin Adeyemi III, who represented Oba Adeyemi Royal Dynasty, Olori Olamiji Pierce from Oyotunji, the Yoruba Kingdom in South Carolina, USA, Crown Prince Omololu, Prince Adebimpe Ladigbolu, who represented the Ladigbolu royal family, and Prince Adebayo Onishile, who represented one of the royal families from the old Oyo Empire. Ibadan, the Oyo state capital, is next to watch the Throne of Alaafin of Oyo, on Thursday, April 16, at the Institute of African Studies, University of Ibadan. Speaking at the post-screening of the documentary, Ayanwuyi described the documentary as an educational and archival work, which focuses on the significance of the Throne of the Alaafin Oyo within Yoruba civilization, using the recent transition as a lens to explore continuity, legitimacy, and cultural meaning. He explained that the film is not just about the emergence of a new Alaafin and not limited to an anniversary moment. And I quote, "It is about situating that transition within a broader historical and cultural context to help people understand what the throne represents beyond the present. He said, "The Throne of Alaafin Oyo is an independent project, fully self-funded and produced under Dondon Center, which operates as non-profit cultural organization." He noted that the project, which took him 1 year to complete, was purely driven
by cultural responsibility and the need to document history. He said, and I quote, "I have not met Iku Baba Yeye, Aláàfin Abímbọ́lá Owoade I, and I do not have any direct relationship with the palace. In fact, we formally wrote to notify the palace about the documentary and its screening, but we have not received a response up to this point." He added, stating that there were key figures they intended to include in the narrative but could not reach. If, however, identified funding as one major constraint that plagued the project. Hence, it was financed personally, and the no center operates within institutional funding. This limits the scale and speed at which it could work. According to him, other constraint was that many people still do not fully understand the urgency of cultural documentation and preservation, which made access difficult. On the seeming gaps in the documentary, Ayankola said, and I quote, "There are indeed many layers to the history and structure of the Alaafin institution, including questions around lineage, transitions, and internal dynamics. However, this documentary does not attempt to exhaust all historical debates. It is a focused work with clear boundaries. Some of these issues require deeper, more extensive research and possibly stand-alone projects. It is important not to oversimplify or speculate on sensitive historical matters without sufficient depth. In spite of this, the production features some credible sources such as Professor Akin Alao, a renowned historian from Obafemi Awolowo University, Ile-Ife, Adediwura Owoade, Magaji of Oyo, Wasiu Bolaji, Kudefo Aláàfin, Sangoleke Ojelabi, Oyedemi Oyelowo, and Chief Sulaiman Aremu Ayelara, aka Ajobiewe, a renowned Nigeria Yoruba oral poet, chanter, and actor. So, nǹkan tí Ayankola Ayanwuyi tó fi ilẹ̀ tó fi ìtànù Ayankola Ayanwuyi tó fi ìtànù, but unfortunately ńgbà tí kìnìún bẹ̀rẹ̀ tó tún gbé ìtàlélẹ̀ yìí, event postponed, that is eléyìí tó yẹ kó wáyé nílùú Ìbàdàn tó yẹ kó tẹ̀síwájú ọkọ̀ the throne of Aláàfin documentary screening Thursday, April 16, 4 p.m. Drapers Hall, Institute of African Studies, University of Ibadan. Wọ́n ti gbé gilé event postponed. Event postponed. So now, níbi ló ti wá kọ́ gàdàgbà Aláàfin himself threatened he will kill me and nothing will happen because I made a film promoting the throne of his forebears. Ẹnìkan dàbí ó ní I feel bad about this. Aláàfin should surround himself with progressive people. Eléyìí this is really bad. What's wrong with this king? To think we've been supporting him, taking all this insult only for him to disappoint us. I'm really distraught. So Ayankola Ayanwuyi wá tún dàbí I regret all I have been saying in defense of Ọ̀yọ́. Ẹni wá sọ pé henceforth it's hand off for me. Let Ọ̀yọ́ fight our battles alone. So now bẹ́ẹ̀ bá wá wò ó dáadáa ẹ rí i pé níbi ló ti wá sọ pé in this age and time a Yoruba king said he will pààyàn me and nothing will happen. So lọ́dọ̀ mi allegation ni ṣùgbọ́n kì í ṣe allegation kékeré because ìgbà táwọn èèyàn sẹ́ǹdì kínní ìsinmi tí mo ní mi ò ní sọ̀rọ̀ nípa rẹ̀ wọ́n ń rán mi létí pé ṣe mo rántí bàbá ọba Ọ̀yọ́túnjí olóyè olóògbé Lukman Aróńfálè pé bí gbogbo wa ò sí sọ̀rọ̀ lélẹ́yìí tó fi rí bẹ́ẹ̀ o pé ká má dá Àyánkọ́lá Àyánwuyì ká má dáadáa kínní yìí n tó gbé mi wá lónìí nù o gbogbo ọmọ káàárọ̀ òjíire nbo ni ká gbà nbo ni ká yà sí kíni lórí ọ̀rọ̀ yìí kí là ń bá káàkiri
ṣé èèwọ̀ ní kéèyàn kan tún sọ̀rọ̀ lórí ìtàn ni. So as far as I'm concerned, láti sáré dáhùn ìbéèrè gbogbo ẹ̀yin ọ̀pọ̀ èèyàn tí ń sọ pé Awíkonko ẹ gbọ́dọ̀ kọ ìtàn, ẹ gbọ́dọ̀ kọ ìtàn, ẹ gbọ́dọ̀ kọ ìtàn. Lo and behold, ìtàn kíkọ yóò gbà mí lásìkò. Ìtàn kíkọ yóò gbà mí lásìkò. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé yóò jẹ owó. Kò dẹ̀ sẹ́ni sponsor èèyàn, kò sẹ́ni finance èèyàn. Náà l'Ayankola Ayanwuyi sọ yìí. Ó ní kò sẹ́ni tó finance òun. Self finance dín ní. So n ló jẹ́ kó gbà lódìdí ọdún kan. Ngbà tí ìtàn kan bá wá gbà mí lódìdí ọdún kan, ọjọ́ wo ní ráyè láì ṣiṣẹ́ lórí ìtàn mi. Ìtàn mélòó ní wàá ṣe fódìdí ọdún mẹ́wàá, láàrin ọdún mẹ́wàá. So gbogbo eléyìí máa ń discourage èèyàn ni. Látàrí eléyìí, ọ̀nà wo ni wọ́n wá gbé tọ̀dọ̀ mi gbà? Ọ̀nà wo ni wọ́n gbé tọ̀dọ̀ mi gbà? Ta ni sọ̀rọ̀ mbẹ̀ yẹn? Mò ń gbọ́ mi ketekete o. Ọ̀nà wo ni wọ́n gbé tọ̀dọ̀ mi gbà? Òun náà ni pé mo rò nírò pé kémi ó gbé tọ̀dọ̀ mi sí audio line. Ẹja mọ package àwọn ìtàn ìlú kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí ewì, kí n sì máa fi nǹkan mi síbi tí n ó ti tà á. Àwọn tí ó gbọ́, màá sọ fún ẹnjìníà mi, ó máa ṣètò taste. Ó máa ṣètò taste débi tó máa fi last láwọn ibi tí n ó ti tà á. Bóyá kí n mọ̀ fi sí Amazon, Spotify àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Torí ọjọ́ ọ̀la káwọn tí ń bọ̀ lẹ́yìn kí wọ́n lè bá ìntàwé kó lè bá wúlò fún wọn, kó sì lè wúlò fún ilé ayé wọn, àbí kí wọ́n lè rí nsòdiwọ̀n. So ohun tí n ó gbìyànjú láti ṣe ń tẹ̀dọ̀ mi nìyẹn. Now ọ̀rọ̀ rẹ o, gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ọ̀rọ̀ rẹ gbogbo mùtúmùwà, gbogbo ọmọ káàárọ̀ òjíire tẹ́ ẹ láǹfààní àti máa wò mí, tẹ́ ẹ láǹfààní àti máa gbọ́ mi. Ọ̀rọ̀ rẹ ibo ni ká gbé kábáyàrá já, ibo ni ká rò yìí wọ̀. Mo mọ̀ pé èèyàn fẹ́ ní gbólóhùn kan tàbí méjì láti sọ. +234 915 147 9599 +234 915 147 9599 àti +234 904 851 9362 +234 904 851 9362. Nọ́mbà tẹ́ ti láǹfààní láti pè mí ní méjèèjì un. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Àkọ́kọ́ ọ̀rọ̀ méjì láti treat yìí. Àkọ́kọ́ ni ti nọ́mbà tálàfin gbà, Emperor, the paramount ruler of Yoruba race. Ńbo la tún já sí? Ńbo la ti ń bọ̀? Ńbo la dé? Ibo la ń lọ? Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ẹ̀ la wá lọ́yẹ̀ sọ bí a dé fún wa, ibo la dé? So ńbo la dé báyìí, ibo la tún já sí báyìí? Lórí ọ̀rọ̀ Ọ̀yọ́ àti Aláàfin, Ayankola Ayanwuyi ó fi lẹ́tà sọwọ́ sáláàfin. N ó gbé documentary jáde o. Palace fọwọ́ sí, Palace jù ló ń tẹ̀. Ṣé wọn ò wo ohun tí ó fẹ́ sọ ni àbí tó fẹ́ gbé jáde? Ta ló wo, ta ló ń tẹ̀, ta ló stamp ẹ̀? Ṣé wọ́n sọ fún ikú bàbá yèyé àbí wọ́n ṣe on his behalf? Ṣé wọ́n lo discretion wọn ni àbí àjọṣe ni? Kí ló dé tó, kí ló wá ló tún fa àkùdé tí ò fi lè wáyé mọ́? Kí la bá lọ, kí la bá bọ̀? Ọ̀rọ̀ rẹ o. Nọ́mbà lẹ́ẹ̀kan sí +234 915 147 9599 +234 915 147 9599 àti +234 904 851 9362 +234 904 851 9362. Nọ́mbà tẹ́lẹ̀ pè mí sínú. Àní àjẹkùrọ̀ ọ̀ràn kọ́tán wọ́n mọ̀ tó ń gbọ́n wẹ́ẹ̀ sáwọ̀ ni o. Ó dàbí ẹni pé YouTube wa ń stable díẹ̀díẹ̀, network ni na network.
ẹ má bínú ẹ̀yin èèyàn wa a máa sort out láìpẹ́ ẹ kú faradà ẹ bá faradà God bless you mi ò ní wáyé tì ẹ má bínú mo mọ̀ pé ní ọ̀jẹ̀ kérò ọ̀pọ̀ àwọn èèyàn kan ti wọlé wọ́n ti jáde wọ́n bá àwọn tó sì nífẹ̀ẹ́ wa náà ló sì dúró síbẹ̀. tó tí n bá ti retí ìpè láàrin ìṣẹ́jú mẹ́ta sí i tí n bá ti rí ìpè a jẹ́ pé màá kó lórí ètò náà nu. +234 115 147 9599 +234 915 147 9599 àti +234 904 851 9362 +234 904 851 9362 nọ́mbà àti ẹ̀rọ láǹfààní láti pè mí sínú. èmi ọmọ tá à ń bá káàkiri o n tá a fẹ́ gbà gangan ò yé mi o wetin we wan gbà is not yé mi. ọ̀rọ̀ lélẹ̀ o Ayankola Ayanwuyi ẹni ẹlẹ́ni ti ṣe wàhálà fòdìdí ọdún kan wọ́n lè sọ pé ọmọ gbé jáde báhùn kì í ṣe irú tiwa àwọn ọ̀rá àyè premier kankan ara àgbí lọ́kàn mi pẹ̀lú premier ẹni tí ó bá tẹ́ lọ́rùn yóò ṣe fásán tọ̀dọ̀ ẹ̀ jáde ni ẹni tí ó bá ti bá lára mu yóò ṣe fásán tiẹ̀ jáde láàyè ọ̀tọ̀ ń ṣe fásán tọ̀dọ̀ mi ẹ̀já ṣe fásán oríṣiríṣi àwọn ọmọ wọ́n mọ̀ bá ń bẹ̀ wọ́n mọ̀ gbé yẹ̀wò síra wọn àwọn ò ní parọ́ ó kàn jẹ́ pàwọ̀ ò ní lè fi ṣègbè ni ìṣòro tó wà ń bẹ̀ náà nu à ní lè fi ṣègbè à ní lè wojú wúṣè ń gbé bóyá kẹ́nìkan mọ̀ bá bínú bó bá ṣe rí bó bá sì rí nìyẹn wí bó bá sì rí nìyẹn wí aláwo ní bọ́mọ lẹ́rù kọ́ mọ́ lè rọ́ bó bá sì rí nìyẹn wí alákìíbọ̀ ọmọ lẹ́rù kọ́ mọ́ lè rọ́ bó bá sì rí nìyẹn wí abẹ̀fẹ́ bó bá ti rí nìyẹn wí àkàndá bó bá ti rí nìyẹn wí aláwo níbọ̀ ọmọ lẹ́rù kọ́ mọ́ lè rọ́ bó bá ti rí nìyẹn wí. ok so níwọ̀n bá àgbàtà ti retí ìpè tá a rí tẹ́yìn olólùfẹ́ mi ò sì ra stíkà fún mi tẹ́ẹ̀kan wò mí ràn bẹ́ẹ̀ tí ò sì wù yín láti ra stíkà fún mi ṣùgbọ́n tó jẹ́ pé ibi tẹ́ ẹ ti ń wò mí yẹn tẹ́ bá wò sàlẹ̀ lọ́wọ́ ọ̀tún ẹ máa rí $sign níbẹ̀ ẹ mọ $sign tán máa kọ tán máa gbégilé láàrin o ó wà níbẹ̀ tẹ́ bá ti click lórí ẹ̀ yóò gbé lọ síbi táwọn stíkà yẹn wà níbẹ̀ lẹ ti lórí ọ̀fẹ́ láti ra stíkà fún mi ẹ dákun ẹ ṣàánú ọmọ tí ò ní bàbá ẹ ra stíkà fún mi n ò ní bàbá mi ti kú àwọn èèyàn kan máa ń sọ pé ẹ ṣàánú ọmọ tí ò ní ìyá mo á rántí pé mo ní ìyá ìyá agbábẹ lọ ẹ ṣàánú ọmọ tí ò ní bàbá ẹ ra síkà fún mi. ẹ má yàá fi Akeem sílẹ̀ kó máa ṣe bó bá ṣe wù ú nílẹ̀ kó máa ṣe ní tiẹ̀ ọmọ ìjẹ́bẹ̀ rí tó ń já epo sáyà ni lórí ti nọ́mbà yẹn a lè èmi rò pé a lè fi wọ́n lẹ̀ ó kọ tó bá wù kálukú ni kálukú lè kọ gbogbo ọmọ káàró òjìrè mọ̀ bí tán lọ pé eléyìí ọ̀gbà ẹjọ́ wẹ́wẹ́ rárá tí Ayankola Ayanwuyi ńlọ jẹ́ kàyéfì tí n bá lórí ọ̀fẹ́ àti bá Ayankola Ayanwuyi sọ̀rọ̀ èyí tẹ́ ẹ bá mọ̀ wọ́n ẹ bá mi sẹ́ndì nọ́mbà wọn mo ti try láti wá nọ́mbà wọn látàná tí mo ti rí kinní yẹn but unfortunately mi ò rí get tẹ́ ẹ bá mọ̀ nọ́mbà Ayankola Ayanwuyi ẹ bá ń sẹ́ndì ẹ̀ sí mi kí n béèrè lọ́wọ́ wọn ṣé àríyànjiyàn jọ wáyé láàrin ara wọn ni ta ni wọ́n rán ta ni kábíyèsí kú bàbá èyí rán torí ìdúnkokò mọ́ nìyẹn èmi ò gbàgbọ́ ń tèmi so mi ì gbàgbọ́ rárá Aláàfin will never do such Aláàfin ò lè ever ṣerú ẹ̀ so èmi ò gbàgbọ́ ń tèmi
Ngbàgbọ́. Akandora Awikonko kí n má gbà àkókò yín. Ẹ like, follow page mi lórí Facebook. Awikonko television. Awikonko television. Ẹ subscribe sí YouTube channel mi. Awikonko TV. Awikonko TV. Awikonko TV. Bákan náà, ẹ subscribe sí YouTube channel mi tí mo ti ń ṣe Onídèmọdé game show. Onídèmọdé TV. Onídèmọdé TV. Onídèmọdé TV. Onídèmọdé TV. Channel tẹ́tí máa enjoy ara yín pẹ̀lú èdè àti àṣà Yorùbá nínú game show. Ìbéèrè àti dáhùn. Gómìnà Ṣèyí Mákindé fẹ́ yọ Kábíyèsí Olúbàdàn tíá èèwọ̀ ni wọ́n yọ Olúbàdàn èèwọ̀ ni. À ń ṣòfin láwọn ọba lórí níwọ̀n ìgbà tí wọ́n bá ní káńsù wọn ìyí tí wọ́n bá sọ ní káńsù wọn táwọn ìjòyè bá jókòó torí ìgbìmọ̀ ìjọba làwọn náà ìjòyè ìjọba làwọn náà tí wọ́n bá jókòó tí wọ́n bá jọrò tí wọ́n bá fọwọ́ sí ìníjọba bá gbọ́dọ̀ bá wọn gbà ṣùgbọ́n ìjọba ti ń fáyín lẹ́yìn olórí tipẹ́ ibi tẹ́ àtẹnujẹ òṣèlú báyìí dénú pẹ̀lú wọn. torí àmọ́jọ́ tẹ́ ẹ ti ń dìtẹ̀ Ládọjà bọ̀ kọ́lọ́hún ó tó sọ bàbá ìlú Olúbàdàn gbogbo àwọn tí wọ́n ń nígbà ọ̀rọ̀ ṣẹlẹ̀ táwọn kan bọ́ sórí social media àti ẹ̀gbọ́n mi tó náà bọ́ sórí social media Olúbàdàn ń gbẹ̀lẹ̀kẹ̀ lọ́rùn rẹ̀ mo ní ẹ̀kẹta tá a ní lálùdé tá a ló ń dè tí ọ̀gbà láwọ gbogbo èébú tó bú bàbá wa Sẹ́nitọ̀ Ládọjà kí wọ́n tó do Olúbàdàn nígbà wọ́n dúró lórí òdodo ìwọ ń lọ wá dọ̀rẹ́ hàn òdodo lónìí ọ̀tá ọba ló wá dọ̀rẹ́ ọba lónìí táwa ń pariwo ńgbà náà pé tí Ládọjà ń jà fún làwa náà ń jà fún ẹ má bàṣà jẹ́ ẹ má ba ìtàn jẹ́ ìwọ ni ẹ bọ́ ọ̀tá ń gbẹ̀lẹ̀kẹ̀ lọ́rùn rẹ̀ ṣe lórí báwa ń sọ ìgbà táwọn èso olóṣèlú táwa èso alátẹnujẹ bí yín táà èso olóṣèlú táwa èso alátẹnujẹ ṣé wọ́n ti wá gbẹ̀lẹ̀kẹ̀ ọ̀hún bí àmọ́ pẹ́ńpẹ́ńú ẹ̀yìn kan ẹ̀yìn mọ́gàjí kan ń bẹ tí wọ́n bá ti fún yín lówó torí ń tẹ́ jẹ àbẹ́ wọ́n bá ti fún yín lọ́kọ̀ ẹ bẹ̀rẹ̀ sí ní máa kọ̀kọ́ kúkọ àbẹ́mọ ọmọ yín ọba ń bẹ̀ wàláì mo promise yín pé ẹ jẹ́ ìyá ọmọ yín ó tún jẹ́ èmi máa sọ fún yín pé mo fìtàn ránà mo fìtàn rónì àwọn tó ṣe ọjọ́ ń bọ̀ ìwà kan lu àwọn tó ṣerú ẹ̀ lánàá àti tọ́gbẹ̀yìn ìran wọn dára do òsì tẹ́ ń bá ká ẹ̀yìn oúnjẹ kú jẹ òsì tẹ́ ń bẹ̀rẹ̀ kú sí àbáyé yín jẹ́ báyìí níbi tójú ládé yìí bàbá tó kọ ìwé nígbà tó ráwọn tẹ̀m̀bẹ̀lẹ̀kú ká tó ṣẹlẹ̀ láyé ìjọ́un òun náà tó sọ pé ṣé níbi tójú ti là déyìn ó tún yẹ ká máa ráwọn tẹ̀m̀bẹ̀lẹ̀kú kan tí wọ́n tún dì. kí ló dé irú dandan wo là ń bá ká. tó náà èyí bàbá wa nìbàdàn ẹ má bá wọn ẹ má tẹ̀lé wọn o ẹ̀yin tẹ́ bá ti fún lówó ẹ gbà pàjẹ́ mọ́nú yín ni ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí ìgbà ẹ mẹ́jà gbọ́ bẹ́ẹ̀ yín ẹnìkan kò lè yọ Olúbàdàn ìkànnù. ẹlẹ́ẹ̀kejì ọ̀rọ̀ wa di pé bí bá a ṣe ń gbọ́ lọ́tún láàgbọ́ lọ́sì nígbà gbọ́ pé wọ́n fẹ́ yọ Olúbàdàn ilẹ̀ Ìbàdàn ni a bá tún gbọ́ ni pé bàbá tún gbé pé rárá kìí ṣe ìlú gan àní wọ́n fẹ́ yọ gómìnà náà àwọn wo lè di Andy ẹ̀fọ́n àbẹ́ẹ̀dì abẹnugan ilé ìgbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́ state speaker làbágbọ́ tí wọ́n fi ìdílé ti gbà kódà wọ́n gbówó wà àwọn ọ̀gbá ni àmọ́ wọn ò dákọ̀ àwọn tó gbówó wà wọ́n fẹ́ yọ gómìnà kí ni ẹnjìnà Olúṣèyí Abíọ́dún ṣe ẹni tó ṣe pé jẹ́ẹ́jẹ́ ni máa sọ̀rọ̀ ọ̀rọ̀ kan yóò máa sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ni yóò máa sọ̀rọ̀ àbálòpẹ́ bá bomi sí lẹ́nu ibẹ̀ lẹ́rè yọ̀ọ̀ba wọ́n fẹ́ yọ Olúbàdàn wọ́n fẹ́ yọ gómìnà ẹ fẹ́ bá bàálù ìjẹ́ àwọn wo ní abẹ́ẹ̀dì rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ gan látó gbọ́ yòó náà pé wọ́n fẹ́ yọ gómìnà àmọ́ abẹnugan iléègbìmọ̀ asòfin kò gbà ẹ̀yin ará iléègbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ bẹ̀rù Ọlọ́run ẹ̀yin ará iléègbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ bẹ̀rù Ọlọ́run ìpínlẹ̀ Ọ̀yọ́ dọwọ́ yín kó má di wàhálà ẹ̀yin ará iléègbìmọ̀ asòfin ẹ bẹ̀rù Ọlọ́run ìpínlẹ̀ Ọ̀yọ́ dọwọ́ yín kó má di wàhálà ẹ̀yin ará iléègbìmọ̀ asòfin ẹ bẹ̀rù Ọlọ́run àbá gbọ́
kọjá ròyìn ẹlẹ́jẹ̀ náà ni o ẹjọ́ Ṣèyí Mákindé ó lọ́dún mẹ́jọ rẹ̀ kò pé o ẹjọ́ lọ́dún mẹ́jọ rẹ̀ kò pé o kọ́ wà ní ìtàn pé kò ṣẹlẹ̀ rí Ajímọ̀bí òun ló ṣèèṣì kejì ẹ má gbégbèkúgbè wá o àfẹ́ wàhálà o àfẹ́ wàhálà o àfẹ́ wàhálà o àfẹ́ wàhálà ẹ bá wa fọ Olúbàdàn wa lọ́rùn lẹ̀ jẹ́ẹ́jẹ́ ẹ sì bá wa fi gómìnà wa lọ́rùn lẹ̀ jẹ́ẹ́jẹ́ torí ní nǹkan bíi ọjọ́ mélòó kan ìbániwò náà ń pa kínní wọ́n yọ Aláàfin o gómìnà yọ Aláàfin mo ní 13 gómìnà ò lè yọ Aláàfin lọ jókòó jẹ́ ọ̀rọ̀ Aláàfin rọrùn láti jẹ ni kò rọrùn láti yọ ni wọ́n yọ Aláàfin 13 gómìnà ò lè yọ Aláàfin wọ́n yọ Olúbàdàn 12 gómìnà ò lè yọ Olúbàdàn ilẹ̀ Ìbàdàn èmi bá náà lórí wọn ṣe ń yọ Olúbàdàn tó tiẹ̀ tó wá jẹ́ ọ̀rẹ́ jàgàbáàlò mi ojúyọbọ̀ mi lókè bàbá o nínú àwọn èèyàn bàbá sí fìlà fún yẹn mo sí fìlà fún Tinubu ìbàbò jẹ́jẹ́ la wọ́wọ́ méjì fẹ́yẹ̀ kan mo jẹ́rìí wọn gbọ́dọ̀ dọ́dọ̀ Adéwọ̀lú wọ́n mọ̀ pé pàdé yín ni ọ̀gbàgbà tí ọ̀gbà nǹkan tì ọ̀gbàgbàgbà ti rí gbà ti rí gbàǹgbà tó gba nǹkan gbàǹgbà lọ́wọ́ Tinubu kí ni nǹkan gbàǹgbà ọmọ mi kan ń bẹ o lọ́ba ti dé Kútọ̀nù ní máa ń dé sí yọ̀wà máa ń lẹ̀gà lẹ́yìn ìkùlé ilé bàbá rẹ̀ yìí pé ẹ̀yin ará ilé mọ́ wà bí o mo ò jẹun wọlé ni o ọmọ èwo nu kí ni ń lé lẹ́yìn ìkùlé bàbá rẹ̀ ọmọ rẹ̀ náà ni o Sunday ni o Sunday Ìgbòho ni o ọmọ ẹ̀ yóò dẹ́ṣẹ̀ kankan o wọn ò rẹ́sùn pọ́ pààyàn o wọn ò rẹ́sùn pọ́ dàlúrú ìyí tí ń béèrè ni pé yà ń jẹ Yorùbá ẹ má pa Yorùbá mọ́ o ilẹ̀ Yorùbá fómìnira o Tinubu ní sẹ́yìn náà ní tí mo fẹ́ nu ní bàbá ẹja fún yín ní bíi $1 million Tinubu wọlé mọ̀ pé owó ń bẹ bàbá àtúbà yín fi sí Tinubu owó ń bẹ àní tí mo fẹ́ ọ̀rọ̀ Sunday bí ìyá kẹsẹ́ẹ̀tì tẹ̀sí máa ń pe Ìgbòho sàní máa ń pa mẹ́rin Sunday bí ìpè wọn jọ sọ súná ìyá dáadáa ìyá kẹsẹ́ẹ̀tì ìyá mi nu ètò àmọ́ sọnù béèyàn bá wà láàrin arẹwà méjì ò ní bàjẹ́ ń bì kan torí pé ìtawà ń fẹ́ ńlẹ̀ Yorùbá ní kálàáfíà ó wà mo tẹ̀ ti gbúròó ìyá kẹsẹ́ẹ̀tì ti pẹ́ bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn wọ́n dẹ̀ lè ṣe ìlòmìnira yìí ẹrù jẹjẹ ní gbogbo ilẹ̀kílẹ̀ Ìgbòho ọgbòmìnira rẹ̀ ìlọ̀rọ̀ security ìrù ẹkùn tó fẹ́ bẹ̀rẹ̀ báyìí ẹni ló ń bí àwọn kan sí tòkábà lè wá mọ̀ pé ìmùlẹ̀ aṣíwájú Bọ́lá Ahmed Tinubu jagaban owó ní ọ̀jẹ̀ síbẹ̀rẹ̀ nìkan ó ṣe lóun fẹ́ yọ Olúbàdàn àfẹ́kẹ́nìkan kó dà lúrú o ẹni tẹ́ bá forí ẹ̀ fàgbọ̀n kọ́ ní ọba àwọn jẹ́ láíláí ẹ fi Olúbàdàn wálẹ̀ jẹ́ ẹ fi gómìnà wálẹ̀ jẹ́ àtigun ọ̀dọ́ àtigun òsì ẹ̀dùn di 2027 o Olúbàdàn wa sì ń bẹ́ńbẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run ọdún 10 lónìí gbẹ́ngbẹ́ng lókè òkè gbẹ́ngbẹ́ng fún Adéwọ̀lú Ládọjà 20 ọdún lónìí gbẹ́ngbẹ́ng lókè òkè gbẹ́ngbẹ́ng fún Adéwọ̀lú Ládọjà ẹ fi Olúbàdàn wálẹ̀ jẹ́ ẹ ṣé gan ni o wọn làwọn ti gbọ́ àwọn ọmọ ẹ ti gbọ́ ọ̀tọ̀ ọ̀rọ̀ kékeré mọ́ra báwọn ọmọ ẹ sọ tó yé wọn ẹ wá já wá wọ bí ọ̀rọ̀ kejì ká tó wá bọ́ síbi tọ́píìkì gangan láìpẹ́ la rí àáfàá súnà lẹ́kọ̀ọ́ tó jáde ẹ̀rọ páwọn oní kọ́mẹ́dì gbogbo bí ṣe ń sọ̀rọ̀ tí ń sunkún lójú tèmi kọ́mẹ́dì náà tún ni tó ní nǹkan dọ̀wọ́n àti ọba orin Saheed Òṣùpá papọ̀ àwọn ọba nǹkan jẹ́ òun ọ̀tá Asiri lọ́ba ń play audio ó play audio ọba orin KSO Saheed Òṣùpá ó sì play audio Ìgbòho Òòṣà àkọ́kọ́ ọ̀tọ̀ ni pé mi náà ń ṣe ètò ọ̀tọ̀ lẹ́ni tó bá mọ̀ nípa ìlànà ìgbóhùnsáfẹ́fẹ́ ká rìkọ́ọ̀dù èèyàn kéèyàn wá lò lórí afẹ́fẹ́ láì gbàṣẹ lọ́wọ́ ẹni tó rìkọ́ọ̀dù ẹ̀ lẹ̀ kọ̀ọ̀kọ́ bófin mu ká jíyàn rìkọ́ọ̀dù láì gbàṣẹ lọ́wọ́ ń tàn láì ṣe olùwádìí àbọ̀tẹlẹ̀múyẹ́ tí iléeṣẹ́ ọlọ́pàá àbí ìjọba àbí ilé ẹjọ́ fún láṣẹ láti ṣe bẹ́ẹ̀. fàpèjúwe táwọn èèyàn bá pè mí tábàjọ ń sọ̀rọ̀ wá sí pé ọ̀rọ̀ tó ṣe yí pé
mo fẹ́ kẹ́kọ̀ọ́ ní tẹ́lómi bá ń sọ̀tàn ẹ jẹ́ rìkọ́ọ̀dù ẹ̀ màá pè wọ́n ẹ yẹ bá mi bẹ̀rẹ̀ ń sọ pé mo fẹ́ rìkọ́ọ̀dù ẹ̀ èyí ò sọ pé ká lò ń ta tẹ́ni bá wá fún wa láṣẹ pé irú ohun tá a rìkọ́ọ̀dù ká lò lórí afẹ́fẹ́ á lò torí pé béèyàn bá ń ṣe bẹ́ẹ̀ ẹ máa ń jẹ́ kí ènìyàn ó pàdánù àwọn èèyàn tí ń fẹ́ ni tẹ́ bá wo bàbá Sokoti kí ló jẹ́ kí n blọ́ọ̀kì nọ́mbà wọn lórí WhatsApp ńgbà yẹn ọ̀rọ̀ ṣẹlẹ̀ láàrin àwọn àti Alimaruf wá pè wọ́n ẹ wá rìkọ́ọ̀dù gbogbo bẹ́ẹ̀ ṣe jọ sọ̀rọ̀ lórí fóònù téèyàn méjì bá ń sọ̀rọ̀ ń kálukú ọjọ́ ta síra wọn oríṣiríṣi ọ̀rọ̀ ni ó jáde ẹ wá gbé lọ sórí afẹ́fẹ́ lọ lò Alimaruf dẹ̀ ti rí pé Sokoti ti wá bá mi rí stúdíò náà lájókòó síta àjọ ṣe program wọ́n dẹ̀ pè mí mo dẹ̀ pé bàbá Sokoti mo ní bàbá Sokoti ẹ ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ ṣe pìsẹ́ńtà lọ́dọ̀ tèmi ẹ̀ ń kọ́ṣẹ́ ni ṣùgbọ́n níbi àwọn òṣèré àgbà òṣèré ni yín ṣùgbọ́n ẹ̀yin ṣe press níta ẹsẹ̀ yìí ó kù díẹ̀ káàtó ẹ̀yin méjì jọ sọ̀rọ̀ ẹ wá gbé rìkọ́dìn ọ̀rọ̀ yín so ṣé ẹ fẹ́ fi bá ló kọjá ni àbẹ̀wò lẹ fẹ́ ṣe mo wá sọ fún ọmọdé sáré wọn àlàyé fún wọn nínú ọ̀rọ̀ táwọn àti Alimaruf wá sọ àwọn wá fẹligẹ́sẹ̀ kàn wọ́n pé ẹsẹ̀ bẹ́ẹ̀ nìkan gbà tí Alimaruf ṣe program ẹ̀ẹ́dìyẹ gbé program wọ́n gba 200,000 àbí 250,000 lọ́wọ́ rẹ̀ Sokoti wá dé program mi tí ó ṣe Sokoti wá ní pé tó ẹni tí wọ́n ń sọ ìbí ọdún méjì sẹ́yìn ọ̀rọ̀ tí mo sọ ọ̀rọ̀ last year ni o kódà recording èmi àtẹni lọ́dún méjì sẹ́yìn sì ń bẹ lọ́wọ́ mi gbà tẹni ń pè mí tí ń dá sọ̀rọ̀ Sokoti bá tó play recording ẹni yẹn ẹ̀rọ Ọlọ́run á bà mí à ń gé bàbá ẹ̀ lọ́wọ́ tó ń bọ̀ ká so ẹni tó bá yí dá sọ̀rọ̀ lọ́dún méjì ẹ̀ tó jíyẹn náà rìkọ́ọ̀dù sílẹ̀ mo blọ́ọ̀kì nọ́mbà yẹn straight ni kódà irú ìwà báyìí máa ń fa pé so spy nìyẹn pé òun spy lórí àwọn èèyàn now tó jẹ́ nǹkan tí ò dáa now ìwà àti Òṣùpá wá jọ ń sọ̀rọ̀ ọ̀wá ń rìkọ́ọ̀dù ẹ̀ lẹ̀ so ìyún ni pé o ti ń sọ lọ́wọ́ díjọ́ tó gbà mú èmi pé àáfàá súnà mo dẹ̀ ṣàlàyé fún àáfàá súnà torí pé olúfimọ lèmi náà mo pe àáfàá súnà tọrọrọrọ mi làáfàá súnà mo sì jó yé àáfàá súnà pé mi ìfẹ́ mọ tí ń bẹ láàrin yín ṣùgbọ́n tẹ́ ẹ ṣe yìí okòkù tẹ́yẹ̀yàn èyí ń lo fọ́ìsì èèyàn and then ọ̀pọ̀lọpọ̀ nǹkan èmi gẹ́gẹ́ bí mùsùlùmí ó ti ń bẹ nínú kádàrá kóhunkóhun tá a bá ṣẹlẹ̀ sí mi nílé ayé mo ti gbà pé bá a ṣe kọ́ mọ́ mi nìyẹn àwọn tó jẹ́ fáǹsì mi mọ̀ mi àwọn tó jáwọn èèyàn láwọn èèyàn tó jẹ́ èèkàn mi èé pé èèyàn pé hello báyìí tí n bá fẹ́ ṣe prógáàmù mo lè sẹ́ndì audio voice sáwọn èèyàn mo lè sẹ́ndì flyer sáwọn èèyàn àmọ́ kí wá máa pé èèyàn lẹ́yìn bí mo ṣe mọ àwọn èèyàn tó tí nọ́mbà wọn ń bẹ lọ́wọ́ mi èé ṣe mi èé sì tọ́jú bọlé olówó kiri mi èé ṣe Mọ́gàjí Akéré bàbá ti dẹni ilẹ̀ lónìí Ọ̀túnba Bímbọ́lá Davis Mùsọ̀bálájé ìjọ tí màá kọ́kọ́ bá Òṣùpá sọ̀rọ̀ Mọ́gàjí Akéré Ọ̀túnba Bímbọ́lá Davis àtòṣùpá wọn jọ wà papọ̀ tí wọ́n dẹ̀ link àwọn mẹ́ẹ̀ta wọ́n dẹ̀ fi pè mí tí wọ́n fi bá mi sọ̀rọ̀ ńjọ́ náà pé ọba orin Òṣùpá fẹ́ kí mi o ìjọ náà ni wọ́n ti fún mi ní nọ́mbà ọba orin Òṣùpá lẹ́yìn ìgbà yẹn ọba orin pè mí wọ́n tó fún mi ní nọ́mbà dírẹ́fà wọn ọ̀rọ̀ tí mò ń sọ yín lọ bí ọdún bíi tí ò ti máa lọ bí ọdún bíi mẹ́rin ó ti lé lọ́dún mẹ́rin mi ìtorí ẹ̀ wo Òṣùpá lọ nígbà Mọ́gàjí Akéré tó pè mí pé ṣé mo tẹ́ ẹ ti pé Òṣùpá mo ní Òṣùpá náà mo kàn wá pé Òṣùpá jẹ́ ẹ̀mú tó fi kí wọn mo tó pọ̀ borí mo kí wọn ìjọ tá a jọ pàdé tá a jọ fi ojú rinjú ìjọ náà níjọ tá a fẹ́ tá a ń joyè ọ̀kan lọ́mọ lọ́yọ̀ọ́ tá a fi jọ ya fọ́tò tí n bá dẹ̀ wo Òṣùpá lọ kòkó mi ó so ni àmọ́ ẹ̀dá tọ́lọ̀ ń débi nù kì í dẹ̀ ṣe ti gbéraga ẹ wo bí ọ̀rọ̀ olóyè Ìgbòho bàbá mi bàbá Àlàó Dr. Abiola Àlàó ní Uganda wọ́n níjọ́ tí Ìgbòho ọkọ sọ̀rọ̀ mi pé ẹni tí ò rí mi rí tó sì nífẹ̀ẹ́ òun tó báyìí tó pé tọ́rọ̀ kan bá ti ṣẹlẹ̀ yóò sì ṣàlàyé yóò ṣe gbogbo ẹ̀ mi ì sì torí ẹ̀ pé Ìgbòho lẹ́yìn
fúnra olóyè Ìgbòho ni wọ́n pè mí, fúnra bàbá Bánjí Akíntóyè wọ́n pè mí sòfà yìí pé ti Ìgbòho mò ń ṣe ṣùgbọ́n ọ̀rọ̀ Yorùbá nation mò ń jọ́yàwó èèyàn pé zero ní lásìkò yìí a máa ṣe processing lọ ni ó lóun àlejò ọdún mẹ́wàá ó lè jogún ọdún àmọ́lẹ̀ Yorùbá ó lọ ṣùgbọ́n gbogbo pé a gbà ní December ẹ gbàgbé ẹ̀ erémọdé lè nu ẹ wá wo relationship èmi àti olóyè Ìgbòho mo so nídìí program tá a fi pariwo fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé àní ẹ bá wa sí Ìgbòho lẹ̀ kó ní freedom lọ́pọ̀lọpọ̀ gbà tá a ṣe láìsí pé